ni te wo eh emi lo pe ni osogun atomo ogbo mo fe ni ti o to bo mo to emi ni o o ja wa ko ti e wa mo aro jata e ri owo ta be yin o yoruba o ti soro o ti ko awe yoruba so pe ori amulowo ko ti pati omo n to mi labi aso sori baba ijebu mo di se yokun bayi o ma da le omo na je ke titi ra la e wo ni baje abojo owo wiri fo ma bi pe ni se o dipe kata tata tin le tun wo le be ke o tun dana ti tani mo tule re se ni to le mi se ti bi mo se na wo fun nu ni kilo de to se je wo pe o so lu shoes lati gbe a se fe po ora pati arrest mo mo le e si je bu ijale re e wa omo yo ye ke ma ba won so bo n se o ku da bo omo wa se mo se wa ni ba ti ma se no ma fu e gba mi o mo ni ti won pa pa wa ni se we re ye ta wa o ti pẹ ti mo ti jẹsẹ gbẹ yan use this one for me o ti gba nigba to debe ki lo ba won ba igunrungun ti se ye ori fa won ba kalamago ti se ya bi e kore won ba ko owo ti pon leyin o lo gbe ko o lo gbe jeme jeme jo awo omo buwa esubuwa gegeri ageta pepe mo dele won baba baba nibo ni baba lo ifa yemi abi kino tin pe o ta lo ko ni fa ta lo je lo ni jo je ni fa ti won ni wo ifa yemi ifa yemi o ba ni soke pele ni o ile lo wo so ti ni pe won be bo wa ni pa o mo tun wa ta si o gboro package ora ko ma si kokobe o gboro fi kokun o po si wa disi emi je lori ile mo tun je lori o mi o ma je orun le mi o ba si no ma ja yoko ni pe ti ko pa lakayo lakayo lakayo